àlà funfun gbò ọlọ́run ìbà ẹni mo ṣe ìbà tí wáyé ọjọ́ ìbà tí wọ̀ oòrùn ìbà Elédùmarè tó dìhun sí dáadáa lórí tí gbogbo ayé ń pè ní dáadáa olówó ẹ̀yọ ọlọ́run tó fún gèlè lágbára láti mẹ́sẹ̀ wáyé nítorí Alájà Bọ́lá Àlímọ́ ni mo ṣe wá bí lónìí mo fẹ́ mọ̀ kí ní gbèjègbèjọ bẹ́ẹ̀ tí wá ṣọdún èyí ọdún èyí ò ní já ṣe mọ́ bẹ́ẹ̀ tí wá ṣọdún èyí ẹ̀ní ṣọ́kú màmá ṣọdún ayọ̀ ayẹyẹ ló fi ṣe ìgbésọdún ayọ̀ ayẹyẹ ló fi ṣe ìbànújẹ́ kò ní kàn ẹ́ láéláé ìdààmú ogun àdúbí tójú mi já Àlímọ́ ṣọdún ayọ̀ ayẹyẹ ló fi ṣe Bọ́lá ṣọdún ayọ̀ ayẹyẹ ló fi ṣe màmá ṣọdún ayọ̀ ayẹyẹ ló fi ṣe ìgbésọdún ayọ̀ ayẹyẹ ló fi ṣe ìbànújẹ́ kò ní kàn ẹ́ láéláé ìdààmú bágógó bá balẹ̀ arógógó àjàbalẹ̀ àmì ìdìdì ojúmọ́ òní ti mọ́ o alájà ẹgbẹ́ra nílẹ̀ dìde alájà nímọ́ Bọ́lá ẹgbẹ́ra nílẹ̀ kẹ́dìde bó bá wo Olúmọ kó jíire o bó bá wà rẹ̀ sá kó jíire àní bó bá wà rọ̀ gidigba kó jíire nínú omi bó bá wà wù kìnìún alájùlọ bẹ̀ràn kó jíire nínú igbó kò má mọ̀ sóhun tó kàn mí o bí Alájà Àlímọ́ Bọ́lá bá ti jíire àní bí igi àdùbí bá ti jíire àbùṣe o torí Olúgbọ́n ò jíire jùgbà àwọn lọ́ba ni wọ́n fi jẹ Àrẹ̀sà ò jíire jùgbà àwọn lọ́ba ni wọ́n fi jẹ bí igi Àlímọ́ Bọ́lá òdù bá ti jíire àbùṣe o ire lóde òní o ire lóde òní orí mi àfi rere lójú owó rí Alájà Àlímọ́ ẹ mọ̀ dákọ̀jọ̀kọ̀ ọjọ́ ẹ mọ̀ gbóhùn ẹnu mi òní ní sọjọ́ òbí ẹ̀mí lẹ́bí aláyọ̀ ṣe ní mọ̀ pé yín bí ológun ẹ̀rú o làwọn ọmọ yín àtàwọn ọkọ ọmọ yín ṣe ní mọ̀ pé yín bí ọlọ́gbọ̀n ìwọ̀ wọ́n ní ẹ̀ṣọ́dún ọdún yìí ohun ni wọ́n ní ẹkú ọdún ẹkú ìyèdún wọ́n pèsè bí ọdọọdún láàárọ̀ orógbó ọdọọdún láàárọ̀ wà lóde wọ́n lọ́dọọdún nìkan so lọ́gbọ̀n nílé ayé wọ́n ní kẹ́ẹ̀gbó kẹ́ẹ̀fẹ́ wọ́n parí kẹ́ẹ̀fẹ́ ìjòbí o wọ́n ní kó gbó bí olúgbógbó ti rí gbó Àlímọ́ Bọ́lá wọ́n ní kẹ́ẹ̀gbó bí olúgbógbó ti rí gbó wọ́n ní kẹ́ẹ̀wá tún wá gbó bí àwọn àgbà kan èyí tó wá fọmọ òun sọ níjọ́ ọjọ́ sí wọ́n ní ṣe bóun láyọyọ tó wá dókínní lónìí o Àlímọ́ ìwọ mà ní báwọn nájà wéréwéré Bọ́lá òdù ò ní báwọn nájà wàràwàrà ìdí àdùbí ò ní kọjú kú lọ́lá Elédùmarè ọba àwọn ọmọ àtàwọn ọkọọmọ ẹ̀nà ní ìmọ̀ kí ẹ kú ọjọ́ òbí wọn lò ṣọdún ohun ìwà tó ṣe tẹ̀mí ìsílọ́lá Ọlọ́run ọba ìdí àdùbí ìgàdùbí ṣó ò bínú pé mo bá ọ láyè mo pè ọ orúkọ là ń pè lọ́ba ṣèbó orúkọ là ń pè níjòyè orúkọ là ń pa láàfin Ọ̀yọ́ ìgàdùbí Alájà Àlímọ́ ẹkú ọdún ẹkú ìyèdún ọmọ wọn ní Kòǹgí ọmọ wọn ní Kòǹgí níṣọjọ́ òbí lónìí mo pé rí lọ́wọ́lọ́wọ́ mo pé rí ẹ lọ́wọ́lọ́wọ́ mo pé rí ẹ ní wàrà òkú ọdún òkú ìyèdún lébí ọmọ rẹ àtàwọn ọkọọmọ rẹ náà ni wọ́n kí ọ náà pé máa bọ̀ wálé Kòǹgí kí wọ́n kí Alájà Àlímọ́ wọ́n ní ẹkú ọdún abiyamọ nìyá wọn abiyamọ àbọ̀dá gbọ̀rọ̀ wọ́n ní ẹni tí wọ́n ní ẹni ọtí òkín tí wọ́n ní ẹni bàbá kì í bà á ní wọ́n ní òní tẹ́lá àwùjọ ẹgbẹ́ wọ́n ní òní ìdààmú òní fọwọ́gbọ́mọ sí lọ́wọ́n bá wọ́n nítorí abiyamọ ire ni ọ́ ìyá àwọn ni ìyá dáadáa kórìjọ òpẹ́ láyé ó ní òní tẹ́lá àwùjọ lágbára Ọlọ́run ọba wọ́n ní ọjọ́ òní tì ọ́ láyéláyé o
àwọn ọmọ àtàwọn ọkọọmọ ẹ ní onídààmú nílé ayé. Alájà Halimah Bọ́lá Audu, ẹ jẹ́ mọ̀ pé mo mọ bí wọ́n ti ń kì ọ́ gangan. Ìgè àdùbí ni ó ọmọ agbó lẹ́nu bí àgógó, ọmọ onígbà ìràwé bí ìyá lè kó kú, ọmọ bí bàbá lè lọ kó lọ. Ìgè àdùbí yóò jẹ́ oníwọ̀n, ẹlẹ́gẹ̀dẹ̀ ń bẹ lóko, gbọ̀ngàn ń bẹ láàtọ̀, ọmọ onígbà ìràwọ̀. Ìgè ojú ìyá ẹ̀ ojú bàbá rò ní, ìgè ò bá ojú ìyá kò bá má ti kẹsẹ̀ síta wálé ayé. Ẹni bẹ Ìgè àdùbí níṣẹ́ ara rẹ̀ ló fẹ́ níṣẹ́ ó jàre. Mo ní ẹni bẹ̀gẹ̀ níṣẹ́, ẹni bẹ̀gẹ̀ níṣẹ́ ara rẹ̀ ló fẹ́ níṣẹ́. Ìgè àdùbí náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ o. Alájà Bọ́lá Audu ni mò ń kí ní gbèjègbè ẹjọ́. Halimah mò ń gbọ́, ìwọ ni Ìgè àdùbí orí mi rè o, àdùbí orí mi rè o, ṣebí ìwọ ni Ìgè àdùbí olóòṣà máa lè tètè ànùmọ̀ bí ẹ nínú ẹyẹ. Ìgè mánù mi o, Ìgè mánù mi o, mo nùra mi, ọmọ bí ìyá lè kó kú, ọmọ bí bàbá lè lọ kó lọ. Àdùbí òrójú ìyá ẹ o, mo ní àdùbí òrójú ìyá ẹ o, ojú bàbá làdùbí rò. Ìgè tó ní bí ìyá lè kó kú, ọlá bàbá òun tó ń jẹ ní. Ẹni bẹ Ìgè níṣẹ́ ara ẹ̀ ló bẹ níṣẹ́. Mo ní Ìgè àdùbí agbó lẹ́nu bí agogo, agbó lọ́mù bí òrìjẹ náà ni mò ń kí lọ́wọ́lọ́wọ́ o. Bọ́lá okú ọdún okú yẹ dún, Alájà Halimah okú yẹ dún, ìṣẹ̀dá ẹ̀yìn onígbà àbùdí. Mo pé ṣe bí àwọn èjì rẹ àtàwọn ọmọ yín lọ pè mí pé máa kí yín ní gbèjègbè ẹjọ́. Wọ́n ní ẹkú yẹ dúkórí jẹ́ ẹpẹ́ láyé. Wọ́n ní ẹ gbó bí olúgbogbo ti rí gbó, ẹ gbó bí olúgbogbo ti rí gbò. Wọ́n ní ẹ̀yin ṣánkú, wọ́n ní orí igun òní burú kó má lè jẹ́bọ, orí àkàrà màmú òní burú kó má lè sọ́sù mọ́sù. Wọ́n ní ẹ ṣe tọdún yìí ohun ẹ tí mo ṣẹ̀ ní ìsílọ́lọ́ ọlọ́wọ́n bá. Happy birthday to you, ma. I wish you long life and prosperity. Ìgbà ọdún kan. Àṣeyí ṣàmọ́dún, ma. Long life.